ọ̀rọ̀ tí mo sọ aláwọ̀ máa ní bá mi wípé olórí lèmi o ìṣe ọ̀gá èrò ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ní ìṣesí ọ̀gá Ọ̀yàtọ̀ sí ìwà sí olórí. ó bá nìkan wí kò bẹ́ẹ̀ nìkan wí listen ó bẹ́ẹ̀ nìkan wí kò bẹ́ẹ̀ nìkan wí ṣẹ́rọ̀ ni mo pa sílẹ̀ mọ́nà àlà o tọ́ba ń da lórúkọ mọ́ ṣàpà o. gbogbo wa la lọ léwe ní skul náà ti jẹ́ ká mọ̀ pé ìṣesí ọ̀gá Ọ̀yàtọ̀ sí ìwà sí olórí. ọ̀gá kò kí n fẹ́ gbọ́n tó mọṣẹ́ bá wí rárá tó bá ṣe mistake orí àwọn ọmọọṣẹ́ ẹ̀ ló máa gbélé mo sọ̀rọ̀ kan jọ́ kan ó dàbí télọ̀ mi ní wọ́n máa ń ránṣọ níjọ́ kan mistake ìwádé mo wá yarí pé kí ló dé tẹ bá aṣọ mi jẹ́ ó ní Johnson èní níṣẹ́ ẹ̀ tán ó ní Johnson ló bá aṣọ jẹ́ lẹ́yìn ọjọ́ kejì Johnson wá pè mí ẹ má dọ́gà lóhùn àwọn náà ṣe mistake ṣẹ́ni pé táwọn ọmọọṣẹ́ bá wá ṣe àṣeyọrí ọ̀gá Johnson tó jẹ́ pé ṣe ló máa ń sùn lójoojúmọ́ tó bá ránṣọ tí má ní ọ̀gbẹ́ni yìí máa gbẹ́ kínní yìí dáadáa tá bá pè mí láti ibì kan kó fẹ́ rọ́rọ́ ẹ̀ òun ni má pé tọmọṣẹ́ tó bá yẹ kó gba glory ọ̀gá ni ó gbẹ̀bùn òun yẹn dandan ṣùgbọ́n strategy pẹ̀lú idea tó lórí lóore ẹ wá gbọ́. ṣòro lórí ìgbaniláyè súnmọ́ a ní ẹjẹ́ àjọ lọ ẹjẹ́ àlọ́ kájíjọ ṣe kó ba lè yanjú. àbẹ̀dẹ̀kọ́ ó dàbí kábíyèsí ìlú á pè gbogbo olóyè jọ a ní ẹjẹ́ àjọ ṣèlú kó dánmọ́rán ni kájíjọ ṣe kó ba lè yanjú. ọ̀gá ló pàrọ̀ ọmọọṣẹ́ gbogbo gbà ṣòro lórí abáwọn ọmọọṣẹ́ jẹun abáwọn dákàrá níjọ́ tó bá ń bínú àní ẹ take time ẹ má jẹ́ abáṣẹ́ yìí jẹ́ ló máa wí iṣẹ́ wa ni ṣùgbọ́n tọ́ka bá wọlé àní tàbá ẹnikẹ́ni tó fẹ́ baṣẹ́ mi jẹ́ ní tó máa wí nìyẹn ìṣesí ọ̀gá Ọ̀yàtọ̀ sí ìwà sí olórí. ẹ̀yin èèyàn mi ẹ má gbàgbé òjíṣẹ́ Ọlọ́run ni mí ẹ má sọ pé ó ń bẹ́ nìkan wí ni òní jẹ́ kẹ́kọ̀ọ́ tọ̀rọ̀ lẹ́nu àbàbọ̀ èmi ò bá anybody wí o. ọ̀rọ̀ tó yẹ kí n sọ ni máa sọ mi ò ní torí pé wọ́n sọ pé lágbájá lọ́ máa wí tàmẹ̀dẹ̀ ló ń máa wí mi ò ní jẹ́ kí n kọrin la ká èdè kúnlé. nígbà kan mò ń bọ̀ ẹ jẹ́ kí n tún fún yín ní second example ṣe mọ̀ pé fear scare àti respect ọ̀tọ̀ọ̀tọ̀ ni fear scared àti respect ẹ mọ̀ pátọ̀tọ̀ ní o ìṣesí ọ̀gá Ọ̀yàtọ̀ sí ìwà sí olórí. ẹ máa gbọ́ tìyàwó mi tí n bá pẹ́ kí n tó wọlé màmá bẹ̀rẹ̀ sí bẹ̀rù pé wàhálà délé ni ìyá yóò ní jẹ́ nsúmọ́jú á ní kí ló dé ń bo mo lọ tí mo pẹ́ aláwọ̀ máa dìbà tọ́lẹ̀ méjì bá wà tó bá ní mi ò fẹ́ ṣe ọ̀rẹ́ mi. ẹlòmíì á ní ó tiẹ̀ ti lè bẹ̀rù ìyàwó ẹ̀ jù ẹ gbọ́ sọ bẹ̀rù ìyàwó ẹ̀ nìyẹn àbọ̀ respect ìyàwó ẹ̀ ṣé mo pe yàtọ̀ mbẹ́ ẹ̀ níbẹ̀ o nínú scare àti respect nínú fear àti respect lágbájá ló mọ̀ yìí mo sáré sápamọ́ fún ṣọ máa bẹ́ mi lórí ni tó bá débi mo kàn respect ẹ̀ ní tíṣà ni ló mẹ́ka bọ̀ là ń sáré ìyẹn gan là ń bẹ̀rù ìyàwó ẹ̀ ò ṣáà nílé ẹ jáde nínú ilé ṣùgbọ́n give respect who due.
tí n bá wà hàn láìsí ẹ̀ nínú rẹ́kọ́dì tí mo ṣàlàyé ẹ̀ dáadáa nínú rẹ́kọ́dì ẹ gbọ́ Dékúnlé máa ní bá mi ṣé mo bẹ́ẹ̀ nìkan wí nìyẹn o irú ọ̀rọ̀ tí mo sọ yìí tí bá hàn láìsí ẹ̀ nínú rẹ́kọ́dì tí má sọ pé mo respect ìyàwó mi ni mi ò bẹ̀rù ẹ̀ ṣé má sọ pé mo ń bú ìyàwó mi ni Dékúnlé ọ̀rọ̀ tí ò yé yọ ọ̀pọ̀lọpọ̀ yòó ní òmò tún mú ẹ síra wọn ó ti àti lè bẹ̀rù jù ó yẹ ká máa sọ pé ó ní respect ní ìkúnlẹ̀ bàbá Adéwálé. lágbájá dà mí ọ̀rẹ́ mi dà mí mi ò ní dá ọ̀rẹ́ mi ìbẹ̀rù kọ́ bàbá dé. Ìbàdàn lójú. ẹ máa gbọ́ kò sẹ́ni tọ́lọ́hún ò ṣe fún gbèsè kò sẹ́ni tọ́lọ́hún ò ṣe fún Àyìndé mi sí ìkírù ọlọ́run bá mi fọ̀rún kẹ́wọ̀n. Ìbàdàn lójú. We dey together. Àyìnlá mi kọ́ ọ lẹ́sìn ọlọ́run jẹ́ àríwọ̀ pẹ́. Báàmí Àyìndé adékòrò ẹ̀ o ọlọ́run jẹ́ àríyìn pẹ́ déwádìí ọtí mi. Akọni mi Adésínà ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Adéwálé ya Yorùbá ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Abẹni mi sáláwà ẹ̀kọ́ ẹ̀tọ́. Alájà Àyìndé mi Ràṣídì ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Alájì aláwo mi Ṣẹ́fù ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Kọ̀máàlà ni Músífàù ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Àkàndé mi Abbas ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Òṣùpá mi Sáìdì ọlọ́run jẹ́ àrí ẹ̀pẹ́. Àtàwẹ́wẹ́ sílẹ̀ mọ́nà ọlọ́run jẹ́ àrí ẹ̀pẹ́. Alùkò rẹ̀ mèsì ọlọ́run jẹ́ àrí ẹ̀pẹ́. Alábí ní Pàṣùmà ọlọ́run jẹ́ àrí ẹ̀pẹ́. Orí tọ́ndà ọlọ́run jẹ́ àrí ẹ̀pẹ́. Tọ́pẹ́ náà ti kà Ìsàmì rìndà mọ́bí sáà fáìtà. Wesa Jimmy Wasu akimejira mitutu Sikiru mole Sikiru lemo Taye Currency ọlọ́njẹ rí ẹ̀pẹ́. Alábí mórí ìtọ́dà mo ti dárúkọ ẹ̀. Mo tún ìṣọ̀lá mú ọ̀rẹ́ mi ọlọ́njẹ rí ẹ̀pẹ́. Èsì Àkàyìndé bàbá onídán ọlọ́njẹ rí ẹ̀pẹ́. Wẹ́sẹ̀ tí ọmọ alájà ọlọ́run jẹ́ rí gbogbo yín pẹ́. Mọ́bí sábàkà ọmọ mi là Àdìsá ọlọ́run jẹ́ rí ẹ pẹ́. Àlàó máa ní ìbàmí ẹ̀jẹ̀ wí. Listen. Oníkálùkù àlàó máa ní ìbàdẹ́kúnlé lónìí ohun tó gbójúlé. Listen. Listen. Ẹ jẹ́ n wí. Àlàó máa ní ibà mi kálukú ló ní ohun tó gbójúlé. Dékúnlé mo gbójúlé àìláwùrà. Wípé kò ní bọ́ lára kí láìsí mọ́ ọlọ́run nínú ẹ̀ o. Ìtì mo kàn mọ̀ ní pé lágbọ́lé fújì oníkálukú pẹ̀lú eyín ẹni súlẹ̀ mọ́nà mi o. Béèyàn bá lù màmá ẹ̀ pa ó gbọ́ béèyàn kan tó bá lù màmá ẹ̀ pa onítàwọn tó bá lù màmá ẹ̀ pa tó pa sílẹ̀ àmàlẹ́ èèyàn kan bó ṣe èèyàn kan ṣó tí a máa sọ pé ṣé ẹ mọ tí màmá ẹ̀ ṣe fún ni èèyàn kan á dúró bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ oníkálukú pẹ̀lú tìyẹ o. Déèyàn kó wá sọ́ra ẹ̀ẹ́dẹ́gbẹ́jì olóògùn kó máa gbógun sọ́rùn o. Kódà kó máa wọṣọ òògùn wá sórí stéèjì kó wá kọrin bàbá Adéwálé kò ní kọjá àsìkò ẹ̀ láyé máa dì í bá o. Ẹ̀yin orí mákẹ́jà sí ni.
ò rò kó sí gbẹ́rẹ́ ní súlẹ̀ mọ́ ọ̀nà kan tó pọ̀ kárí ayé. kádàrá láhàú Dékúnlé wákàtí Adékúnlé. mo fẹ́ kẹ́ nígbàgbọ́ ẹ̀yin tèmi. gbogbo ẹnikẹ́ni tẹ́ bá bá ṣọ̀rẹ́ àbí tẹ́ bá bá ṣe bísínẹ́sì mo fẹ́ kẹ́ lọ́ọ̀yà sí wọn o. tàbá wà lẹ́yìn tó fẹ́ sọ lóyàtì the stupidity mọ́ yín lọ́wọ́ ẹ̀yẹ́ yìí padà Adékúnlé. kó má lọ tẹ́ kí wọ́n ká tẹ́ bàbá rọ́gbìnrin. níbí yìí náà mo gbọ́ pásítálì o. onímọ̀mọ́ níbí yìí náà àbí mo gbọ́ pásítálì o. àsìkò ní o ayẹyẹ àsìkò ní. orí ajájẹ lọ́la ilé ẹ̀sìn kìrù mi parusaati. àsìkò ní o ayẹyẹ àsìkò ní. àsìkò ní gbogbo nǹkan bí ọwọ́ agogo lórí o tó bá yà sọ́dọ̀ ẹ̀ kó sáré gbàmú kó yà mú lòkìyà kó dúró dání kọ̀ọ̀kan. àsìkò tiwa ò ní ipò wa o ẹ̀bẹ̀ láàbẹ̀là wúrà o ẹ̀bẹ̀ láàbẹ̀ wá ìlú o. torí pé ní tó lànà ó ń bẹ̀ ní kòtò ẹni tó lè ní kó tọ́jú èmi làwọn yìí. ẹni tí ó lọ́lá ẹni tí ó ní ìtumọ̀ o bàbá ló lè sọ yẹn. Ọlọ́run ló mọ̀. orin tí mo kọ orin Agbájé Bàrísà ni mo lọ sínú tíra yìí lẹ́sìn kírun mo ti lọ mú ni. ìyẹn ni mo jẹ́ sọ fún gbogbo olórin tó mẹ́sìn nígbà tí Agbájé lọ́la kú. Bàrísà ló kú orin tó kọ́ kó kú kú. tá a bá kọrin títí a lọ sínú tíra Agbájé lọ́la àmúkọjáde mbẹ ààrẹ rẹ. nkàlà mú mọ́tò fẹ́ sàdúrà kọ́ tẹ̀wé táwa rẹ̀ tẹ́wọ́ àdúrà mi. ọ̀gá òkè o Oyè ọ̀gá òkè ló ṣe sàárì tàwa kó má nígbà sáà náà lọ́wọ́. ìyẹn ni tíra àyìnlẹ́sẹ̀ yìí ti rù ìyẹn ló mú mi lórí. bẹ́ẹ̀ ti má dàgbà tí má dàrúwó kódà bí bá ìkú o. orin tí mo bá kọ sílẹ̀ ṣé wọ́n máa rántí bíi ti títà yìí láwọn ọmọ òwúra o bíi ti Yusufu mi Ọlátúnjí bíi ti Mugalimu Káìbà mi lẹ̀ pẹ́lẹ́ bíi títí àyíndé wá sí òun máa ní ìbò ṣe bàbá mi peter ìlágọ̀ni. ẹ wo nínú àwọn táǹkọ̀ fújì ń sìn ẹbìrì ayé lẹ́rẹ̀ nínú ara yẹn máa sọ síta. ta ló sì ń kọ́ fújì ìkẹwì máa ní ibà o. tó jẹ́ pé tó bá ti dọ̀la ẹni kẹ́ lọ mú tíra ó ní ìtàn òun wá ẹjí àwa gbọ́. orí fújì kò ní bàjẹ́ lórí mi Súlẹ̀mọ́nà Aláyélúwà Sẹ́ríkì Aláyélúwà bàbá àti màdìmọ́ ẹni tó sọ pé òkú òtẹ̀rù ìwọ̀n díẹ̀ tí ó lọ ló mú ẹlẹ́dẹ̀ ò tí ì délẹ̀ ẹlẹ́dẹ̀gbẹ̀rún ẹ̀mí ń sí ẹ̀dẹ́ tí mo fẹ́ forí mi Aláyélúwà kọ́ ò lè sọ ẹ̀rù orin dálà òní kò tí ó pé ní tí ò bá lé nílé orin onítọ̀húndà tí ó ronú mọ́ nílẹ̀ sórí ó gbọ́ bàláwo lálàó bẹ̀ bóyá ká ní kò pélé rárá kò fẹ́ràn mi o. ṣé dájẹ́gùn rẹ̀ tàn yún. kò lọ́ọ̀ mi o. kò fẹ́ràn mi ó sọ fún rìn mi dùn ó láwọn oníbẹ̀ tí ọ̀tẹ̀ gbọ́ níjọ́ tó rọ́jú gbọ́mọdé lẹ̀ ó padà wá lọ lólùfẹ́ wọn àwọn tó ti ń gbọ́n bàlámọ̀ látàmọ́dé ní mọ̀ ń gbé gúdúgúdú Aláyélúwà kó tó ra sílẹ̀ nígbà kan kó tó ra sílẹ̀ nígbà kan kó tó ra sílẹ̀ nígbà kan ní o. wo ẹyẹ tí ó ṣe bí àdán ìyàn pẹ̀ ìjọ lẹ́nu ọmọ ọ̀rọ̀ ní òrìrù olókìtì kan tí ó ṣe bí ọba ọmọ sí
níbi tí ò bá fi sílẹ̀ lájíyàn ẹ̀kẹ́ ọ̀rọ̀ ni o wọ́n ti kọ́kọ́ fẹ́ yí wálẹ̀ kọ́lọ́hún tó yí sókè. Bó ṣe ọmọ Bákọ́s bó ṣe Bákọ́s wọ́n ti kọ́kọ́ fẹ́ yí wálẹ̀ kọ́lọ́hún tó yí sókè. Bó ṣe lẹ́kọ̀ọ́ yọ̀ǹgẹ̀ lẹ́kọ̀ọ́ yọ̀ǹgẹ̀ kò ní bá jẹ́ o ẹ̀tọ́jú mọ̀tá oògùn ẹ̀yẹ yọ ẹ̀tọ́jú àbú ìṣẹ̀lẹ̀ sí o ẹ̀tọ́jú múlẹ̀ sàpọ̀lì o mo kí wọ́n kí wọ́n lẹ́kọ̀ọ́ orí olówó lórí ẹ̀ jáyé orí ẹ̀ lòdìbà rí gbà máa lò oró kan tó yahoo. Bóyá ọjọ́ àbòkí àwa ti pẹ́ nínú eégún aláwọ̀ máa dìbà ìṣọ̀mọdé nínú àlàyé àti pẹ́ nínú ẹ̀. ìkàlẹ̀ dá lábàwọ̀ yìí 1983 lábẹ̀rẹ̀ eré fújì tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀. ìrìnàjò mi tó méwù. Gbajúmọ̀ ebi ń bẹ níbẹ̀. ìjọba lọ ká má jẹrà. Ìyá ń bẹ níbẹ̀. ìjọba lọ ká mọ́ fún wa ni. Ọ̀nà yẹn ti púpọ̀. ìyẹn ló jẹ́ káwọn kọ̀rọ̀ yìí. Ó ti púpọ̀. ìyẹn ló mú káwọn kọ̀rọ̀ yìí. Wàláì ikú ń bẹ níbẹ̀. àlọ́yé ló ti gbọ̀rọ̀ ni. Mo wá ń dúpẹ́ fọlọ́hun. Aláwo tó méjì dúró. Alhamdulilayi. Aláwo tó méjì dúró. So far so good. Àṣùbù níjọ́ kan wá. So far so good. Àṣùbù níjọ́ kan Wo wá. ọ̀nà ọ̀dẹ́dà bá tọ̀. Yóò ṣọ̀rẹ́ àríre lọ́yẹ̀. Ọ̀nà ọ̀dẹ́dà bá tọ̀. Yóò ṣọ̀rẹ́ àríre lọ́yẹ̀. Nínú òfin nínú ọ̀la. Ọmọ pàǹdọ̀rọ̀ là Nínú ó. òfin nínú ọ̀la. Ọmọ pàǹdọ̀rọ̀ là ó. Òye ká mú tẹ̀kọ́ kúrò. Bàbá la jẹ́. Nínú àlàyé. Sórí kíkà tó fẹ́ gọ sí. Bàbá Bàbá la ni wá jẹ́. nínú àlàyé. Tó bá ní kan wá gbèrú ẹ ò kẹrù ẹ máa bá a dànù. Àfi kí wọ́n ọmọ ẹlẹ́rù máa ṣàfihàn. Kí wọ́n ẹlẹ́rù máa ṣàfihàn òkè ẹlẹ́rù máa ṣàfihàn. Ẹṣin ọba tó sọnù. Kárí mẹ́ni wa, kámọ́ màrí mẹ́ni wa. Kárí kó jẹ́jẹ́ ní òun náà gbẹ̀yìn o. Ọmọ bá gọ́dọ̀ gbọ́dọ̀ jo. Ọmọ bá jòjòjò. Torí pé kókókókókókó. Àgọ̀gọ̀ náà. Kókókókókókó. Àgọ̀gọ̀ náà. Aláwọ̀ dùgbẹ̀dùgbẹ̀ o. Lọ́wọ́ àkèrèké. Sẹ́ríkì dùgbẹ̀dùgbẹ̀ o. Lọ́wọ́ àkèrèké. Láti tọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tó fi àwọn ọgọ́rùn ún. Agogo. Kò sékun tó máa rò. Lọ́gọ́ ni a sí. Gúdúgúdú lọ̀gá o. Gbogbo dé ìlú. Kó jàtẹ̀rẹ̀ fún yìí. Ẹ̀kọ́ máa dé kúnlé. Èmi ni Sẹ́ríkì Sẹ́ríkì o. o. Aláyélúwà ẹ má fi bẹ́ẹ̀ nìkan. Gbogbo kàkà. Gbogbo ìṣọmọ àná. Ó ti wà Ṣé kúnlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n? Ìwọ náà ṣe dandan. Ìgbà Fàrúkù ìwọ náà sì yẹ lọ. Alágò lọ mọ òrùgbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ti ṣe dandan, ṣe dandan, ṣe dandan. Èèyàn kẹ́tẹ́ ṣíta ìwọ náà ṣe dandan. Ó ti wá fún mi lágò rẹ̀ pẹ̀lẹ́. Èmi á jẹun lọ. gbogbo ìṣọmọ àná. Ó ti wà Ṣé kúnlẹ̀ lọ́dún. tó bẹ̀bẹ̀? Ìwọ náà ṣe bẹ̀bẹ̀. Ó ti ṣe bẹ̀bẹ̀, ṣe bẹ̀bẹ̀, ṣe bẹ̀bẹ̀. Ó ṣe àjàmọ̀dì náà wá ètò ìṣègùn. Ó ṣe wọ̀dì náà wá ètò ìṣègùn. Àjàmọ̀dì wọ̀dì náà wá ètò ìmọ̀dé. Òjòjò sólẹ̀ Sẹ́ríkì. Àjàmọ̀dì náà. Lóní ogbó kàkà ìṣọmọ àná ó ti wà ti pẹ́. Ogbó kàkà ogbó kòkó ìṣọmọ àná ó ti wà ti pẹ́. Làwọn súlẹ̀ dòkunlé Sẹ́ríkì àwọn akọ̀fúnjì ṣèwúre. Alihamdulilayi Sẹ́ríkì àwọn akọ̀fúnjì ṣèwúre. Iṣẹ́ wa ò máa di sẹ́súlẹ̀ mọ́nà Sẹ́ríkì. Ẹ ṣe gbogbo èèyàn olólùfẹ́ wa ẹ ṣeun gan. Àpọ́nlé tẹ́kún súlẹ̀ mọ́nà dẹ̀kunlé. Owó tẹ̀ná súlẹ̀ mọ́nà Sẹ́ríkì. Àlùbáríkà tó pọ̀ púpọ̀ gbogbo. Àlùbáríkà tó pọ̀ púpọ̀ gbogbo. Láyé bí kẹ́yìn má ṣe tàwọn ọdọ, kẹ́yìn má ṣe wówó tì, kẹ́yìn má ṣe tàwọn náà, kẹ́yìn má ṣe wówó tì. Ọ̀nà àbádọ́ òdẹ̀kunlé. Kò kàdọ́ àníyá. Gbogbo yín tẹ́ bá lọ bẹ́ẹ̀ mọ̀ dẹ̀kunlé.
tẹ̀ bá ń lò tẹ̀ bá ń pọ̀ òkúlé. Aláwo mo fọláhùn sọ̀rọ̀ sórí mi. Ìbànújẹ́ kéré tóbi sílẹ̀ mọ́nà dẹ̀kúnlé. Kò ní wọlé wá òkúlé. Sí alájì. Mo kẹ́ òkun lédè bàbá iwájú tó ń dojú kọ sórí mi. Ọmọ ọlọ́run jẹ́ ọ̀dà ẹ̀yìn tó fi sílẹ̀ aláwọ̀. Kò ní bàjẹ́ òtí alájì. Gbogbo máa kan ìṣọmọ àná o. Ó ti wà tipẹ́. Ó ti wà tipẹ́. Akínmú etí rẹ̀ tútù rẹ̀ my brother. Etí rẹ̀ tútù rẹ̀ my ọ̀gá. Mo kí wọ́n dé kú. Aláwọ̀ mi súlẹ̀ sórí mi. Wáánù ó sẹ́rí ní wáánù òṣèkó ọmọ ojú lárí mo máa kí ẹ òṣèkó Ọlámídé fárí òṣèkó kúfẹ́ ìfẹ́ tó ní sí màá ní bàṣẹ́rì ní Ọlámídé Ọláfọ́rí ọlọ́wọ́ bá a sọ ẹlẹ́sọ̀ ẹ̀sọ̀ rẹ̀ ọlọ́wọ́ bá a sọ ẹlẹ́sọ̀ ẹ̀sọ̀ rẹ̀ Sulemana sẹ́rí ní. Gbogbo múta jẹ́rọ, wọ́n ní kí gbogbo Sulemana bàbá ṣe kí Blagọ́dọ̀ ra sáfì kí Blagọ́dọ̀ òyìnbó. Ẹ bá tọ́jú mọ́ bí Sàbátà Àdìsá. Gbèsè jí aláàjì ọmọ mi. Síkírù dáwọ̀ ọmọ bá. Mo kí ẹ káàdì bí báskẹ̀tì òṣèkó. Mo rẹ́kọ̀ kí náà fẹ́ kàní báskẹ̀tì rárá. DJ Bọ́lájí mo kí ẹ òye. Owó èlépọ̀ ṣàlùndọ̀, owó èlépọ̀ lọ́dọ̀ Sulemana dẹ̀kúnlé. Ó ṣe Bùkọ́lá lẹ́bọ̀ mo kí ẹ o, Bùkọ́lá lẹ́bọ̀ òṣèkó. Ẹ bá ní ìtọ́jú wọ́kọ̀ olúwa sínú tiwa. Wọ́kọ̀ olúwa sínú ọ̀gá wa. Ṣùgbọ́n àgùdà ọ̀ṣẹ́ Akímù àkókò. Ṣùgbọ́n Alájí Akímù ṣé o ti múra lẹ̀? O ti múra lẹ̀? Aláwo Sulemana wò múra. Mẹ́kà lọ́dọọdún àdìgbò ní ẹ̀là Sulemana dẹ̀kúnlé. Akọ́ndé kásán oníṣàkà wa mo máa kí ẹ̀ òṣèlú. Ọmọọba ẹ̀dùn ṣe Kásímù ọ̀kàrẹ̀ o. Gòròbò ọmọ arẹ́bí arẹ́bí wọn ọmọ tààlà omi sílẹ̀ fẹ̀rí. Wàṣọ ó ti fi fi sẹ́yìn tó ṣe kọ́ ìfi sẹ́yìn tó ṣe kọ́ lọ Sulemana dẹ̀kúnlé. Gbogbo múta jẹ́rò wọ́n ní kí gbogbo àgbogbo múta jẹ́rò wọ́n ní kí wá. Six múta jẹ́rò dé 2018. Gbogbo múta jẹ́rò wọ́n ní kí gbogbo àgbogbo mú. Ẹ máa sọ pé ó ṣe kókó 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 mútajẹ́rò ṣe kókó ó ṣe kókó ó ṣe mútajẹ́rò ṣe kókó tó bá ti jí làwòrán kùtùkùtù tó bá ti jí làwòrán kùtùkùtù mútajẹ́rò tẹpamọ́ṣẹ́ ó ṣe kókó mútajẹ́rò ṣe kókó tẹpamọ́ṣẹ́ máa ṣọlẹ̀ tẹpamọ́ṣẹ́ máa ṣọlẹ̀ ọ̀lẹ òráyé wá máa ṣọlẹ̀ ọ̀lẹ òráyé wá máa ṣọlẹ̀ ọ̀lẹ òráyé wá tó bá yọlẹ̀ olè fọ́pù kàtà tó bá yọlẹ̀ olè fọ́pù kàtà tó bá yọlẹ̀ olè lówó lọ́wọ́ mútajẹ́rò ó ṣe kókó ó ṣe kókó ó ṣe alágbó lágbó lágbó. Ule lago. Agbo mútajẹ́rò lago. 666 Eni on the 25th of March 2018 lago. Mútajẹ́rò lago.
alájùdé lẹ́mọ̀ àìrù làgbọ̀ alájú wà lè tán wáìrù làgbọ̀ alájú wà lè tán wáìrù làgbọ̀. ó ní kí ni mo tún fẹ́ kọ́lọ́hún ọba ṣe bẹ̀rẹ̀. súnmọ́ ṣìgèrè ló fàṣẹ jù ìgbọ́dọ̀ olóde òkú èèyàn yìí ọmọ ọba ìgbọ́dọ̀ lásàsí. mo kọrin lẹ́kìkì láyé máa lọ wọ́n mi o. alẹ́ tó sì. tó bá ti gbọ́ omi wọ́n ti mọ ìgbẹ́ máa lọ́dẹ. Bébí orun fayọ̀ àfi kí n dúpẹ́ mi ò rọrùn fayọ̀. gbogbo mutajero wọ́n ní kíkí metron Alhaji Kasim omi Akande Arebi wọ́n ìyẹn kà á sọ ní ṣáàgá o. ọkọ̀ àdùnní búkì wọ́n pè àdùnní ọkọ̀ Bùkọ́lá bí wọ́n pè àdùnní. ó bàbá ò bára bàbá wà rí sí bàbá àlẹ́ àmì o bàbá superstar tó jẹ́ bàá tì í nù. ọmọ sàmì alábà èèyàn yìí ọmọ ọ̀gá èèyàn yìí àbúrò bàbá mi. èdè lọ́jọ́ bí màá ti nǹkan lọ́wọ́ bá bá ń ta sí ọmọ tàlà omi máa gbogbo. aláṣẹ Arekas Nigeria Limited estate agent land property agent mo fi dọ́rí metron wọ́n o wọ́n ní kí n máa kí metron. alájà Kàdíjà dáadáa o mama Salawa mama Falila òyìnbó níṣu òyìnbó ẹlẹ́rọ ẹ máa wọlé mọ́ra bá màmá wa dáadáa ni ẹ ṣe ẹkú àpọ́nlé. kí n tún wá lọ sórí chairman. Tàlíkà ṣèyàn yìí àbúrò ọmọ sàmì alábà bàbá bẹ̀. mọ́ndà Salawa àtò ẹ ṣe mo dúpẹ́. mọ́ndà Salawa àtò ẹ ṣe mo dúpẹ́. ìbúkọ̀ lọ èèyàn yìí. mọ́ndà Falila tó mọ́ kí. òyìnbó níṣu pẹ̀lú ẹ̀rọ. àlùbáríkà kọ́ lówó ṣẹ́ mi o. mo kọrin lókìkí ó bá yé máa dọ̀dọ̀ mi o. tọ́ba ti bọ́ wọ́n mi. ti mọ̀ wípé màlá tó. ọmọ mi ọ̀rọ̀ ń báyọ̀. àfìgbé ìdúpẹ́ mi ò rọrùn fayọ̀. àbíbí ìdúpẹ́. ọmọ sàmì alábà bàbá bẹ̀. Mama Salawa Salawa. Mama Salawa Salawa. ọlọ́mọdé Falila so. òyìnbó níṣu oníṣu pẹ̀lẹ́rọ̀. òyìnbó ẹlẹ́rọ̀. mo kọrin lókìkí ó bá yé máa lò mọ́ mi o. tọ́mà sí gbóhùn mi wọ́n sì mọ̀ mi pé máa lọ́dẹ. èmi ò rówó fayọ̀. yóò rówó fayọ̀. Tàlíkà ṣèyàn yìí. tí mo fi lórí ṣàmà nẹgbẹ́. abana tó jẹ́ àfíìsì nọ́mbà 1 kò tàjẹrò ọkọ tí Maria o. owó bàbá pẹ̀lú mi bàbá Túndé mi o bàbá Kábáyà tó bàbá Bílíkìsì o. Shaman Namora Shaman Namora Mr. Biggie. ìbúkọ̀ lọ. aláṣẹ ọpẹ́ olúwa estate agent àkọ́bí ìjà fún authority number 1. kábàámà owó bàbá òní pẹ̀lú mi bàbá
Bilikisu bàbá ti Túndé òun pẹ̀ bàbá Káfáyàtù o bàbá Bàlíkì ọkọ Màríà náà rè ṣé àmà gbogbo òkúta jèrò ó ní pé ta ni o mọ̀ Súlẹ̀mọ́ náà tàwa ọtọ́rìtì ìjàmbá. ọmọ Súlẹ̀mọ́ náà máa ní ọtọ́rìtì ìjàmbá. èèyàn máa jagun má bí ti bọ́ ṣe fún ọtọ́rìtì ìjàmbá. Sàmì alábàáwò kan ó máa lò ṣe. èmi mọ̀ tọ́rìtì ìjàmbá. èèyàn sàmì alábẹ̀wò kan ó máa mọ̀ ṣe. ọtọ́rìtì ìjàmbá. ìwọ ọmọ Súlẹ̀mọ́ ìlànà. èmi mọ̀ tọ́rìtì ìjàmbá. Tani ọmọ Súlẹ̀mọ́ náà ní. èmi mọ̀ tọ́rìtì ìjàmbá. Tani ọmọ Súlẹ̀mọ́ náà tọ́ ọ. èmi mọ̀ tọ́rìtì ìjàmbá. Ó yẹ má fi kàkàkà pátá wé kókókó ìrókò ojúra wọn lóòrò ní o. Àlìgà olóògùnṣì olókàdé ẹ̀jẹ̀ mi ní ẹ̀ àbọ̀jà èèyàn mi ní ẹ̀. Súlẹ̀mọ́ náà bàbá ọgbọ́n. Tí mo fi lórí vice yẹ vice chairman Fẹlá ìgbọ́dọ̀ owó ọjà Fẹlá ìgbọ́dọ̀ owó ọjà náà ó ṣe Fẹlá ìgbọ́dọ̀ yàtọ̀ sún ọkọ̀ mú sí ìyàtọ̀ ìjọba o ọkọ̀ mú sí ìyàtọ̀ ìfẹ́ o. Ìbá bọ́sẹ̀ bàbá máa ní kí ọmọ ọ̀dẹ ṣe ń gbọ́. Ìbá bọ́sẹ̀ dé owó bàbá máa ní kí ọmọ ọ̀dẹ ṣe ó. Màlúù ni wo àpò ní o. Màlúù ni wo àpò ní. Nítorí ní ti màlúù agbára akẹ́kọ̀ọ́ àpò ní. Bíbu eré àlá ó ẹ máa bí ìwé tàbọ̀ ní ká tó sọ́kọ́ ló làjò. Ọbẹ̀ ẹranko kì í wo sẹ́kẹ́ ló sẹ́kẹ́. Lóbìtì sẹ́kẹ́tì Ọláìdé rúkà àyàtò ìrìnṣẹ́ mọ́dá ìṣàtúpẹ̀lẹ̀ láìdé mọ́dá ìṣàtúpẹ̀lẹ̀ Ọláìdé àfijù oní jewelries jáde wọ́n tààrọ̀ ayọ̀ Ọláìdé mọ́dá ìṣàwò ó ṣe Fẹlá ó ṣe Súlẹ̀mọ́ náà yóò ṣe dára mọ́lá o. Ọkọ tàbí iná tún kò lè ṣe ọkọ ó bàbá mú kí ìdá o. Láti bẹ̀ lọ Súlẹ̀mọ́ ònàjò. ọ̀gá àmọ́jọ àwọn èèyàn ọ̀jọ̀jọ̀ kúrẹ́ bọ́lọ́dẹ òkú ọ̀gá àmọ́jọ ó ṣe Sunday kó mọ̀ ara wọn ni Sunday kó mọ̀ rẹ̀ o. ó ṣe Sásọ̀nẹ́ ó kárẹ̀ kó mọ̀. FM náà gbẹ̀yìn jó ó ṣe FM kárí FM mo kí ẹ ṣe ó kárí FM ó ṣe èké májọ Akíìmù sẹ́ o Akíìmù èké ó ṣe o èké òun náà gbẹ̀yìn àkókò Akíìmù ṣeun pàṣà ṣeun pàṣà mọ̀ ń lọ́dọ̀ yẹn ó ṣe ṣeun pàṣà ó ṣe Kàsímù ṣọ́ọ̀bù kárí ó ṣe ṣọ́ọ̀bù ká tó jẹ́ Kàsímù SP Saheed ìjọ ọmọ òróró láti bẹ̀ lọ SP Saheed ọmọ òróró SP Saheed ọmọ òróró. Ó ṣe bí péjọ àwọn èèyàn táwọn àtẹ́jọ ebi péjọ mọ kí ara wọn náà ní o wọ́n tajọ́rọ̀ kò ní bàjẹ́ o àlà o torí bó ṣe kókó. Mínísítà òun náà ó kẹ́ yóò ṣe ó ṣe mínísítà ara wọn ni ṣeun òróró orí ẹ níbẹ̀ ó dúró rẹ̀. Òróró orí ẹ níbẹ̀ ó dúró rẹ̀. Jamiu Kongo dúró rẹ̀ Jamiu Kongo mo rí ẹni bẹ́ẹ̀ dúró rẹ̀ Abanare gbogbo mútajò dúró rẹ̀
èèyàn tàbí mi ṣẹlẹ̀ sọ̀dúró rẹ̀ èèyàn fẹ́ láwùú wọ́n bẹ̀ òdúró rẹ̀ ọkọ̀ kọ́rẹ́dẹ́ gbogbo lè kọ́ láti àrọ̀ ọmọ kọ́ ọkọ̀ mọ́ mi mo rí ẹni bẹ̀ òdúró rẹ̀ àbànà àkọ́kọ́ rẹ̀ débẹ̀ òdúró rẹ̀ ọkọ̀ Maria òdúró rẹ̀ ọkọ̀ Maria òdúró rẹ̀ àbànà àṣìṣe aláya púpọ̀ wà ló gbà yípẹ́ o. ọkọ̀ Lámídé ọkọ̀ Lámídé ọkọ̀ Maria aláya púpọ̀ wà ló gbà yípẹ́ o. òróró ẹ̀fọ́ mọ fẹ́lẹ́ pàtàkẹ́lẹ̀ ayé ọjọ́. bàbá ọjà aláwọ̀ mi sólè alárabà yìí dá. olóde òkú olówó lọ́lọ́. àrèbí wa sẹ́ríkì fújì alárabà yìí dá. bàbá ọjà kò lè dàbí alára tó lára ẹ̀ tó ń dá. ojú owó kò jẹ́ sàké dàbí alára sólè àmìdá kò lè dàbí alára tó lára ẹ̀ tó ń dá ìpìlẹ̀ lára ẹ̀ ní lára ẹ̀ ló ń dá àbànúgbàrà lọ́wọ́ alára dá pé mi wò dáadáa èmi lórí jìnnà ara sí mo bá dá. originator from sólè kì í ṣòro gbàràdá o ìyẹn la fi ń jágbàlagbà alára pa ìdá o. ta ló mọ̀ rígínà ládùúgbò yìí ò ní gọ́dọ̀ yóò kúlé. abana ní lọ́ríjìnà ní gọ́dọ̀. àwọn ojú kíbla ní gọ́dọ̀. àrò ọba akẹ́bàkì o. ṣé òróró. Sulemana mi ọba ọba ní gọ́dọ̀. ẹgbẹ́jú kíbla ní gọ́dọ̀ Rasaki mi o. Rasaki kẹfà tọ́jú gbogbo ẹgbẹ́ pátápátá aláìlú abásọ̀ pátápátá. ojú òní tì yí ojú kọ́kọ́ kì í tinú ẹlẹ́. àbàdàmúdà lèrò mi ò ní jẹ́ àbàdàmúdà lèrò mi ò ní tí. tó bá lọ tó bá mọ̀ iṣẹ́ ọlọ́wọ́ máa bọ̀ ọlọ́wọ́ kó máa wà lórí ẹ̀ta pẹ̀lú ọmọ pẹ̀lú aya. ó lọ́la ọlọ́wọ́ bàbá dé oníṣàṣẹ́tì ilẹ̀ ìyàgbẹ́ ọlọ́wọ́ bá onípadà lẹ́yìn ẹ̀ o àti gbogbo múta jẹ́ o pátápátá o. àbànà ló ní ewúrẹ́ wà lápáta bí gbogbo. ó sálẹ̀ tó tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ọ̀tọ́rìtì ìjàmbá sílẹ̀ mọ́nà máa gbọ́ àádùtọ̀ wà lápáta bí gbogbo. báwo bá ìkó báwo bá ikú o máa nílé náà. wáyé iṣẹ́ báwo bá ikú Àbànà. báwo bá ikú báwo bá ikú ọ̀dọ̀ nílé gbé wá sí. tààlà èèyàn yìí kò kí ń ṣèyàn yẹ̀yẹ̀. ìyá wa sákẹ́mọ̀ ń bọ̀ torí ọlọ́wọ́n bàbá bọ́jà torí ọlọ́wọ́n mò ń bọ̀ wá ojú owó mi pẹ̀lẹ́ ó ṣe. àrẹ́bí wọn kásọ oníṣàgà òní petron ogógún tàjẹ́ rò mò ń bọ̀ wá. ìyá wa rè abiyamọ tó ń tọ́ wọ́n dá tabana abisi wọ́n dá ti abana mẹ́ẹ̀dá owó mọ́dá tabana abibatu wọ́n dá bíọ́dún wọ́n dá alámọ̀tá aláì mi o olórí ẹ̀mí ni màmá rẹ o aláwòrán bí bàmí sànú ìyá mi bínú ọ̀làwọ̀ kò lè dodo kò láyé ṣe bíríkì lámọ̀ kátó méjì ọ̀tọ̀ mọ́ ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́jìká sí oyè òmọ́ olùsèsì aláwòrán bí bàbá ọjà bínú ọ̀làwọ̀ kò lè dodo kò láyé ṣe bíríkì lámọ̀ kátó méjì ọ̀tọ̀ mọ́.
olùṣe sí náà ẹ̀bà abọ́jà ló náà sílẹ̀ èèyàn sake ojú sake sake ẹlẹ́yọ̀rọ̀ ọ̀dọ̀ ṣe sake èèyàn tasọdún asọdún sáráfà tẹ̀gbá tiwa èèyàn tó gúngún sílẹ̀ mọ́nà pẹ̀lú ṣe ti bọ́rọ̀ tó gúngún sílẹ̀ ìmọ̀ràn ti kẹ́hìndé mi gbẹ́gẹ̀ẹ́sẹ̀ o àti táyé big champion èèyàn lẹ́gẹ̀ẹ́ èèyàn títí boxer èèyàn lẹ́gẹ̀ẹ́ boxer yóò ṣe èèyàn jàkàrà mọ́nì lamẹ́ríkà ó ṣe ó sàkè ẹlẹ́rù ọ̀dẹ ṣe ó gan èèyàn bàbá ọjà náà rè é. máa bọ́ ṣe ń bá lọ ṣeré mú dájẹ́rò ó ṣó máa bá mi. ẹ̀dá máa jẹ rọrùn àgbìn nínú orí káfí fìlà lédodo bóyá lọ́mọ pa wọ́n tilẹ̀kùn. tí ń bá lọ ṣeré mú dájẹ́rò ó ṣó máa bá mi lónìí. ó ṣe sàkè ẹlẹ́rù ó ṣe mo dúpẹ́ ẹ̀jẹ̀ súlẹ̀ mọ́nà. lùsì aláwọ̀ mi bá a bọ̀ ọgbọ́n. èdè lọ́jọ́ mi máa sí ọmọ tẹ̀mí aláwọ̀ máa dé bá a ní ìṣàkà. Akọ̀dé o, ó bàbá súnmọ́ àṣà ní ìṣàkà. Ẹgbọ́n kòròbò, kò máa ní bàjẹ́ fún aṣọ ní ìṣàkà. Báwo ń tọ́jú Kàsímù ọmọ kábíyèsí elégbè ní ìṣàkà. Ìyẹn sẹ́ni alábàtọ̀ fẹ́ l'Amẹ́ríkà lórí ìṣàkà. Sẹ́ni alábà ọmọ àmúdáyé ṣubú lórí ìṣàkà. Èèyàn tó wúwo lánàá. Èèyàn mi dọ́là ìwọ ni bàbá ẹgbẹ́ mújà àjẹrò lórí ìṣàkà. Àtọ́jú kọ́lá kan mọ́ òdòdó. Láti tún ṣe bí ẹni ti kú. Àbúrò gáàsẹ̀ náà wà ẹrù bàbá. Káwé ẹni tó tún òkun ẹni. Kámúrìmúrì káàkiri ẹsẹ̀ kọ́ káwé ẹni tó ṣe ní tẹ̀lé. Kúlẹ̀ bá ní ìbá inú kan láwa lò. Oríṣiríṣi aṣọ lè dáwọ́ sọ̀rọ̀. Oríṣiríṣi aṣọ fún wọn lẹ. Ó gbọ́ mọ́ lẹ́ o, iná ṣe bí òṣèré. Kò ṣeré ara mi. Ṣèlè mo bá wọn fẹ́lẹ́ bò nù. Ọ̀wá ẹrù Àbí tọ́lọ́hùn máa ṣọ wa tó sì. ọmọ ẹ̀dá kúrú òdà o. Ó dà ọ̀la mọ̀ sáré lórí. Ó sálé ló fi jọ́gẹ́ nìkan òmòdó. Ó yẹ mò sálé lé torí owó ni. Jíjẹ ó dẹ̀ fáwọn ṣe torí owó mi. Sálé tó sì. Ó sálé nítorí owó mi. Bá a tọ́jú sí yóò. Ó dẹ̀ fáwọn ṣe torí owó mi. Oṣù ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kó kọ́lé kó ra rẹ̀ kó dẹ̀ tún ra mọ́tò. Bí wọ́n wá bí mọ́lẹ̀ mọ̀ láyé ìṣẹ́ mi lọ. Náà wá irú ṣe ti gbọ́ ìṣẹ́ mi lọ. Orí kò kẹ́ kọ́lé rà orí lẹ́sọ̀ sí. Ó ṣe àṣàkówé. Ìjọba kúnlẹ̀ sálé nítorí owó ni. Ẹja. Ó dẹ̀ fáwọn ṣe torí owó ni. Ó sálé nítorí owó ni. Náà wá irú kò kẹ́ fáwọn ṣe torí owó ni. Àṣàkówé. Ó ṣe sálé tó sì. Kó kọ́lé kó ra rẹ̀ kó dẹ̀ tún ra mọ́tò. Bí wọ́n wá bí mọ́lẹ̀ mọ̀. Sálé tó sì ní tán mádìmádé lọ. Tó yàwó ẹ̀ẹ́dẹ̀ wọn sọ́lẹ̀. Ọmọ mi bàbáyà máa dìbò. Bàbáyà máa láìka. Mo kí ẹ kí ẹ o. Ẹ bá tọ́jú ọmọ mi sẹ́mi lọ́tún. Sẹ́kìọ́rì tí náà ọmọ tó Owó rí. tán tó yàwó. Ó tún máa ń gbowó gan. Owó wáyàwáyà. Owó tán tó yàwó. Ẹ̀ẹ́dẹ̀ ń gbowó gan. Ayọ̀ mọ́ni. Sọ́rí gbogbo. Aṣọ ògbóra ní ìlú. Ayọ̀ mọ́ni Orí làwọn owó ayọ̀. lórí ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ wọn sọ́lẹ̀ lò. Ẹ̀ẹ́dẹ̀ wọn dára lò. Àbọ̀lódé òkú. Ayọ̀ mọ́ni làwọn ayọ̀. Ọba mi, ọba mi, Ayọ̀ mọ́ni làwọn ayọ̀. Ó nà ó sílẹ̀ mọ́nà ọ̀bàdé. Ọba bí ó ṣe sílẹ̀ mọ́nà. Ọmọ tó kọ́ tó. Àtẹ̀gbọ́. Ọba gò. Ọba bí ó ṣe sílẹ̀ mọ́nà ògòdè ṣe. Sílẹ̀ mọ́nà. Sílẹ̀ mọ́nà.
ti yẹ ti bàbá pẹ̀lú ọmọ ẹ̀kọ́ mọ́mọ́ lọ́la o. aláyélúwà ìbàdàn kìjú bàbá ọ̀làmọ̀dé. alu aláyélúwòrè ó fẹ́ dọ́gbọ́n jẹ kúrẹ́ ni ṣé bá fún láyé sẹ́ àní yóò jẹ sílẹ̀ tó. máa gbọ́ abẹ́nà ògbọ́ ilé tí o bá ti sọkùnrin lóbìnrin jogún àdá ló jogún ọ̀bẹ àtúndógún ìfọ̀. lọ́gọ́ sẹ́lẹ̀sẹ́lẹ̀ àníbàkan náà ní ìṣẹ́sìdì àníbàkan náà ní o. ó jẹ́ sùlẹ̀ mọ̀nà mi o èèyàn ti tẹ́ wájú o. abẹ́nà ògbọ́ abẹ́nà ìdọ̀bálẹ̀ kì í ṣe wa ohun tí kálukú mú la lọ́wọ́ èmi wọ̀nyẹn lọ́wọ́ èmi wọ̀nyẹn o. lọ́gọ́ sẹ́lẹ̀sẹ́lẹ̀ àníbàkan náà ní ìṣẹ́sìdì àníbàkan náà ní o. torí ọlọ́wọ́ bá àyà ọ̀bẹ̀nà tó jà fèsì rò kárẹ̀ o. wálé odò bá lẹ̀ yóò ṣe mo dúkẹ́ orí ẹ̀ níbẹ̀ yóò dúró orí kan ilé odò. Musiu ó náwó mi ìsúlẹ̀ bá adé adé. àwọn ọjọ́ òun máa dé bẹ́ẹ̀ tún lè mọ̀ mí mọ́. Musiu bí gbogbo fèrè bá bá ara pọ̀ tán bá ń fún ṣé bí kàkà kílẹ̀ ó máa jọ ga o. bí gbogbo gbogbo bá bá ara pọ̀ tán bá mú yó olówó gbọdọ̀ ní oúnjẹ bàbá kọ́lédé mo ń bọ̀ àlàwọ̀ àlẹ́ ti jọba nù. tọjọ́ orí kọta àgbàkọ́ ọba òkè fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ́dún. ẹyọ gbogbo bẹ́ẹ̀ níbẹ̀ ẹyẹ ńlá. ọkùnrin tó jẹ bàbá ẹ̀ ó kéré sí Mutato Musiu ọbọláwo yìí ó máa ṣàfọlé ẹ lójoojúmọ́. bó bá ń tọ́jú bàbá ẹ̀ka àdìsá ọmọ tààlà omi sùúrù bàbá ogun. Musiu sọ fún wọn pé dídá nìkan máa wò bíbí mọ́mí rà. dídá nìkan máa wò bíbí. Àyìndé o ilé olówó ajá màlá ajá ń gbé kò fẹ́ràn gbogbo. òde ló pé ní ilé olówó làjà ń gbé. àwọn tata náà kú sílé mọ́ọ̀nà ilé olówó lẹ̀ ṣí ń gbé kò fẹ́ràn gbogbo. olóde ilé olówó lẹ̀ ṣí ń gbé. Musiu bí gbogbo ẹyẹ bá ń jẹ ẹyẹlé ò gbọ́dọ̀ òjòwé. mòrú oko mòrú odò òde wá padà wá jẹ lọ. torí àyàn ọmọ ẹ̀ látòkè ní. fábígà àdàrà ó ṣe pèlè jọ. ọmọ ọ̀gá alágbó wa. tani ó gbẹ̀jọ́ ọ̀rọ̀ ògùn yín. Musiu níbo ní kóòtù ó ti jókòó. adájọ́ wo ni ó dá. ó ládájọ́ wo ni ó dá o. yóò sọ pálọ̀ òní jẹ̀bi fẹ́lá kò ṣe é. Musiu ọ̀rọ̀ bá gbèsè ìjẹ́ ìgídá. ọ̀rọ̀ bá gbèsè ìjẹ́ ìgídá. parí ọ̀la o ọba tí ò ṣe é pè lẹ́jọ́. mòrú oko mòrú odò òde wá padà wá tẹ́kọ̀ òde ló pé tó tẹ́kọ̀. Àyìndé o adájọ́ òun máa sì tọ́pọ̀ lọ́wọ́ mi máa pàṣẹ lórí Musiu ìjọ tó. Musiu kò yé mi náà rárá. ìtọ́ báyìí ló ń bọ̀ wá rí. kò pilẹ̀ yé bàbá mi. kò lè yé màmá mi o wa. ọlọ́run dájọ́ odò ni. láti dúpẹ́. Musiu yóò máa yẹ wọn wípé kó máa fòrùn wéku ẹlẹ́ máa fọ̀ káwé o. olólùpọ̀ elépo wọ́n dédé láì. ó ṣe ọba àyẹ̀wò kó máa fẹ̀ kú wájẹ́ kó máa láyà àtọ̀ sí wọn. Wàrà kí wọ́n láìjẹ. láti bẹ̀ lọ mo kẹ́ mo kú mo dáràn. Mo kú mo dáràn, ọmọ ẹ̀lẹ́ ló lè sóyìn, tó fáìn tóyìn. Kóredé akóredé lè lé. Ọmọ àjòrò lọ, sọ́rí kúrú. Olè lépo èlépo, ayáta banare kọjá ejò. akóredé. Ìmájọ lẹ́jọ, kò ṣàmà jòrò. ọmọ ẹ̀lẹ́ ló lè tóyìn akóredé ò ṣe. Ìkàrà díjà ejò. akóredé ò ṣe. Ẹ̀dẹ̀ wọn sẹ́lẹ̀nu, ẹ̀dẹ̀ wọn ní lára, kò ṣàmà jòrò lọ. Sọ́rí kúrú. ayáta bana gbogbo mútajóró. ó jẹjẹ ní falọfẹsì ọmọ mi ò sí lójó.
sọrí gbogbo olóde òkú o kò bẹ̀ ní ìwúgbàgì kò sọ́mà gbogbo. Mo ṣe kórè dé o. Ó yà what is going on ní ìtumọ̀ wẹ́gbọ́n. Ẹ tó lè wà óyì ara kí èrè. Mo ṣe kórè dé bẹ́bí. Yìí ló ṣẹlẹ̀ nílé èdèlú. Ìjọba Ìyàwó àbísí ọ̀dẹ̀ ṣe. Ó ṣe sọ́lá bèbí mi ọ̀dẹ̀ ṣe o. aṣọ òfòrà tó gbówó. Bísí bèbí mi bísí ẹja. Ege Bísí wù ó pé ọ̀dẹ̀ ṣe o. olóde òkú Ire ìyàwó mi wálé. alómi lọ́wọ́. Ire ìyàwó mi nílé. Olóògbé bá mi nílé. Ṣọlá bèbí Ṣọlá ẹgbẹ́ ẹlẹ́sẹ̀ kan wá. Ẹsẹ̀ pọ̀ sí wa. Kọ̀kọ́ kò ṣubú ara lọ́dọ̀. Olólùpé ẹ̀dùn tó lè wà óyì. Mo ṣe Ìyábọ̀dé ní o. Ege Ìyábọ̀dé bèbí mi ò lè ṣe o. oró tán tó wọ́n. Kódòdé o, ó dàbí kódòdé mo. Olólùpé Ó ṣe kóyè bèbí, Ṣọlá bèbí mi. Bísí ẹlẹ́jà, Ìyábọ̀dé mi. Kódòdé bèbí mi. Ọ̀yà tàbá náà o. Àyà àbísí, ìyàwó àbísí. Ìyá ọmọ jàfó, tó ń dé sílé mọ́dọ̀. Ọ̀tọ̀ ní sí o. Ọ̀dà Aisha, ọ̀dà Aisha rèé. Ọ̀dà Aisha, kódòdé bèbí mi. Ó ṣe Ìyábọ̀dé. Ìyábọ̀dé mi. Ó tó tó fàdíbà. Ṣọlá bèbí mi o. Bísí bísí. Bísí bísí. Bísí bèbí mi. Ó tó tó fàdíbà. Kódòdé o. Ọ̀dà mọ̀dìríyà. Ọ̀dà mọ̀dìríyà. Bóyá bí sí. Máa gbọ́ kódòdé o. Kódòdé máa gbọ́. Ó láyé lé sí ẹlẹ́yà. Ọlọ́run ló gbé mi débẹ̀. Lóde kó máa dúpẹ́. Yóò fẹ́ sọ̀rọ̀ jù. Yóò fẹ́ pariwo. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ́lú bẹ́lú. Ènìyàn ẹ̀ka ṣàwùjọ. Mọ̀dà mọ̀dìríyà. Ó ṣe kódòdé. Ìyábọ̀dé ó ṣe. Bísí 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 ẹlẹ́jà ọ̀gbẹ̀rẹ̀ ó bísí bísí. Irú mọ̀lẹ̀ tó ṣeré. Ṣọlá bèbí jójó ti tààlà omi sóòlè pẹ̀lẹ́ Ṣọlá Ṣọlá. Ṣọlá o, mo kí ẹ odò bá rẹ̀ ò pẹ̀lẹ́ ó wálé wálé. Ìyábọ̀dé máa ń gbọ́ bí ṣe ayé retí ẹlẹ́yà. Lọ́nà bí tòlúwa rí. Ẹlọ́run ló gbé mi dé bẹ̀ o. Níbẹ̀ ló ní kó máa dúpẹ́ o. Yóò fẹ́ sọ̀rọ̀ jù. Bàbá bó ṣe lè pariwo. Ó jẹ́ ṣèbéṣèlú pẹ̀lú rẹ̀ ni. Àṣà tó. Bàbá rẹ̀ ṣe. Ó ṣe ìyá mi bá a sùn o. Ìyá mi bá náwó kúrẹ́ wá ní ìbá mi o. Ó ṣe wá sí o. Ó ṣe ó kárẹ̀ àkúrò sẹ́ríkì. Ó ṣe fẹ́ la ó pé o. Gbogbo ayé òun kẹwàá. Gbogbo ẹ sọ̀rọ̀ o. Ẹ bá ń tọ́jú àbú sẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi ọmọ àrọ́kùn máa ma sá o àbú o.